ọlọ́jọ́ ìbí bọ́ ṣàgò ìjòyà ó bá tètè bọ́ ṣàgò jàre. bọ́bọ̀ olúwa bá dání sí òye adúpẹ́ orí kádùn ẹni ọdún kò bá lókè èèpẹ̀ ló soríire. ilé ọlọ́jọ́ ìbímọ mi àgbà kan tó níláárí ẹ kú ọjọ́ ìbí ọmọ tó dára bí egbin ni ẹ̀rín gbé mi níyẹ̀ wáyẹmí ọmọ tó kí kọ́kọ́ bí ọbẹ̀ tápà nísàlẹ̀ kù. Ayo ìyá mi àgbà kan tó níláárí wọ́n sọ pé mo bọ́ olóyè mo pè ọ́ lórúkọ orúkọ là á pe ládéládé orúkọ là á pe lóyè lóyè ńlẹ̀ tiwa Jùmọ̀kẹ́ Ayọ̀ Ọlásẹ̀yìndé ni mò ń kí ọmọ tó tọ́ bí àlọ́yè. Ayo ìyá mi àtàtà tó níláárí Jùmọ̀kẹ́ Ayọ̀ Ọlásẹ̀yìndé lọ́jọ́ ìbí òní ìgbà rẹ tó dùn yìí ọlọ́run òní jẹ́ ọlọ́jọ́ ìbí síra ńlẹ̀ ìwọlé mi ké sí kọ́lọ́bọ́tọ́ bí ọkà dáadẹ́lẹ̀ mọ́ kù síbì kan ẹ̀rín gbé mi níyẹ̀ wáyẹmí ọmọ tó kí pọ́pọ́ bí ọbẹ̀ tápà nísàlẹ̀ kù. ẹlẹ́yinjú ẹgẹ́ mọ́ mi ò mọ́ mi nínú ọlá gègèlèdè tí ń wọlé ìpíndègbì gbà ohun tí ń wọlé àwọn dáhùn òní ní sọjọ́ ìbí rẹ wáyẹmí obìnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn lẹ̀. Ọlájùmọ̀kẹ́ dára lóbìnrin ẹ̀gàn ni ó fi wájú dára tán ó fẹ̀yìn sẹ́wà tán ó wá fi gbogbo adára bí egbin. Jùmọ̀kẹ́ rìn lọ́nà gbogbo ọkùnrin ò lè lọ tèmi ni kò ṣe tiẹ̀ ni kò ṣe ẹni Jùmọ̀kẹ́ bá gba tiẹ̀ ló yege ilé àrẹwà yẹ wáyẹmí ọmọ tó tọ́ bí àlọ́yè. Ayò sọ̀rọ̀ tí ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá sáré kíjokíjo ọjọ́ ẹbí ò ní mú mi wọ́n gbọ́gbọ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura ènìyàn tó lárògilẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí ẹni mo rí olúlọ́mọ tó lúwa ṣe. Jùmọ̀kẹ́ bó bá gbọ́ mi kó já mi níhò tèmi aláṣẹ alternative therapy tó kárí ayé ká tún ní ṣe káwo ní sàn nínú àìsàn tí ń bá ní fíra ló jẹ wọ́n lógún ó dá mi lójú wà láàyè ọmọ yẹn ń bọ́ ọdẹ́lé bàbá wọ níṣẹ́ bíbélà àkókò níṣẹ́ lé bàbá rẹ àkókò lókè méjì takọtabo níṣe ìkan kí mi gbé mi ìkan kí mi sọ mi ìkẹta wá kí mi kábọ̀ kábọ̀ kó bá bẹ ní àṣèyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí ilẹ̀ ọmọ àkúráyé ọmọ ológbò àbáṣe mọ ọmọ abugègèlè ṣùgbà kọta ọmọ olómi sìgbésìgbé ọ̀nàkó ọmọ alálàpépọ̀ ọ̀nà sàjẹ́nsẹ́nukù díẹ̀ àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí ẹ̀yìn o orígun mẹ́rin làgbáyé ní afẹ́fẹ́ tó fẹ́ lọ mẹ́rin kó fẹ́rẹ̀ wá fún ọlágbára olúwa ìwọ ònílù gbàyàsán jẹ́ fèbó tèmi tó mọ lọ jàre mọ́ ọmọ ní ìyọ̀ àkáǹtì mọ́ ká ìyọ̀ gáràjì ó jàre happy birthday to you happy birthday to you happy birthday to you mommy happy birthday to you.